I rejoice with you on your birthday. I wish you long life and prosperity. Ọmọ Àlàmú ọlá ò tí ì gbin, ọmọ ọ̀sìn, ọmọ ogọ́, ọmọ ọlọ́rọ̀ lágùnbẹ́, ọmọ aníṣu nílé má lòun ògùnyán nílé, ọmọ akéwùgbọrẹ, ọmọ aṣàfà àsọlá, ọmọ ajífikálàmù dámọlẹ́kùn àrísìkò, ọmọ Ìwó olódò ọba ilé Òdìdẹrẹ́ ẹ̀yẹ ìrè. Happy birthday. I wish you long life and prosperity. Ìwọ olódù ọba. Ọmọ Àtẹnikọ́lá. Ìwọ olódù ọba. Ọmọ Àtẹnikọ́lá. Ìwọ olódù ọba. Jẹ́ ká jọ débẹ̀ o. Ìyàn ńlá ló ń bẹ ní Ìwó. Ìlú Ìwó kò ní bàjẹ́. Wish you Ńlá ló ń bẹ ní all the good things in life. Ìlú Ìwó kò ní Congratulations. bàjẹ́.